gbogbo èdè ló ní ìlànà àti òfin tó dé nínú àgbékalẹ̀ gírámà irú èdè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni èdè Yorùbá pàápàá ní tirẹ̀ gẹ́gẹ́ bí onímọ̀ èdè tàbí olùsọ tàbí olùkà tàbí ọmọ bíbí ẹ̀yà Yorùbá. Ìwọ pàápàá lè nífẹ̀ẹ́ láti fi èdè Yorùbá bá àwọn olólùfẹ́ rẹ sọ̀rọ̀ ní pàápàá jùlọ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́. Ọ̀pọ̀ àṣìṣe ni àwọn ènìyàn máa ń ṣe lásìkò tí wọ́n bá ń bá àwọn ọ̀rẹ́ wọn sọ̀rọ̀ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́. Lótìtọ́ ni a ní ìpàrójẹ àti ìsúnkì nínú èdè Yorùbá, àmọ́ ìpàrójẹ kì í wáyé bí ẹ bá fẹ́ kọ gbólóhùn bíi ẹ ṣé. Àlàfo gbọ́dọ̀ wà láàárín ẹ àti ṣé. Bẹ́ẹ̀ bá ti kọ́ pọ̀ ó ti di nǹkan míì. Tí ẹ bá fẹ́ kọ kí ni, àlàfo gbọ́dọ̀ wà láàárín kí àti ní. Gbà míì a sì lè kọ bíi kín ni. Dípò ìró fáwẹ́lì àìránmúpè tó gbẹ̀yìn kí, ẹ lè sọ di fáwẹ́lì aránmúpè ín tí yóò di kín ni. Bí ẹ bá fẹ́ kọ ó pọ̀, àlàfo gbọ́dọ̀ wà láàárín ó àti pọ̀. Ẹlòmíràn àti ẹ̀kọ́ ó pọ̀ nígbà míì a fi ìró orí sẹ́yìn rẹ̀. Ẹ má gbàgbé pé mo ti sọ fún yín wípé ìró kọ́nsọ́nàǹtì kì í gbẹ̀yìn ọ̀rọ̀ èdè Yorùbá. Bóyá ẹ̀yin tilẹ̀ ti ń wá ọ̀nà kan láti ní àtẹ ìtẹ̀wé èdè Yorùbá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, èyí tèmi ń lò òun ni wọ́n ń pè ní Microsoft Swift Key. Ẹ lọ sí àtẹ ọjà níbi tí a ti ń gba áàpù sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa, èyí tí wọ́n ń pè ní Play Store tàbí tó bá jẹ́ Apple Store lẹ́ní. Ẹ lọ gba Microsoft Swift Key sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín. Bẹ́ bá wá débi ètò rẹ̀, ẹ rí dájú wípé ẹ fi èdè Yorùbá sí ọ̀kan nínú àwọn èdè tí ẹ yàn. Kẹ̀sì rí dájú wípé ẹ sọ Microsoft Swift Key ọ̀hún di àtẹ ìtẹ̀wé tẹ̀ ń lò lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín. Èyí tèmi ń lò ni mo sọ. Bẹ́yìn bá rí míì tó dáa tàbí tó tún yá láti lò ju èyí lọ, ẹ lè fi ṣọwọ́ kẹ́ jẹ́ ká mọ̀. Mo kí yín, Olúwagbémigan Babáyẹmí lórúkọ tèmi. Títí dìgbà míì, ẹ rí dájú pé ẹ tẹ̀lé mi lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Olú Sambas. Ó dàbọ̀.